Desmond Show. You ready ko moye? Isaleko, you know they for male. Brother ni tafi, ṣeré ni wo wa we. Àṣírí ẹ̀kọ́, ó ti tú lójú ewé. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po mi gọ́tà pọ̀, ojú ti dirty. In my own house? What are you doing? Get over me! Practical. What kind of practical? You would have what is this? Wọ́n ti po mi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science students. Òṣòlè yà ti bẹ́ àṣírí tú, eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ àti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́gbó. Èmọ̀ wọ̀lú, ẹni rẹ̀ lọ, ọ̀rẹ́ mi ti yá ẹ̀. Oh my God. MC Desmond Cares.